الحمد لله أبلغ حمد وأزكاه، وأشهد أن لا إله حق سواه، وأشهد أن محمدا نبيه ومصطفاه صلى الله وسلم عليه وعلى من اتبعه. أما بعد، والسلام عليكم ورحمة الله وبركاته. لا يتعدى كف الله سبحانه وتعالى أتمنى كياته لفوى النبي صلى الله عليه وآله وسلم أترفوا ورالي النبي صلى الله عليه وآله وسلم أو صحابة النبي صلى الله عليه وآله وسلم أتيم وعملي النبي صلى الله عليه وآله وسلم ومعلوم النبي صلى الله عليه وآله وسلم أنبي الله سبحانه وتعالى وشوانا قرنا علوم النبي صلى الله عليه وآله وسلم إلى آياتنا القيامة الله إجاك الصلاة على الله سبحانه ذلك وتي يوم واسي تموا نياس كتاوي ولن ذلك إلي تامسي حديث الصباح فجر توك ولن ذلك إلى تمن كفوا awon ti ra won mimo ni pa islam awon warathatul anbiya awon tan jogo awon nabi olorun ba aba subhanahu wa ta'ala awon a'lamul huda awon ami imana awon ti allah subhanahu wa ta'ala she ni ami imana fun wa masabihud dunya awon male juwana رحمة الله عليهم أجمعين. أبي الله سبحانه وتعالى ومعكبهم ولقكم الأحياء منهم والأموات أوتوا ملايين وأتوتوا تكو لا رأي فريو أن الله سبحانه وتعالى لا يتاوي ليتامسي مسجد الخير عليون موسك ilé àwọn bàbá wa alhaji aliri ní balógun fúlàní abẹ́ allah subhanahu wa ta'ala kó bá kẹ́hún gbogbo mùsùlùmí tí wọ́n ti lọ nínú ilé yìí bẹ̀rẹ̀ látòrí bàbá tí adárúkọ wọn yìí àti gbogbo gbogbo mùsùlùmí tí wọ́n ti sípò padà sọ́dọ̀ ọlọ́wọ́n bá ọlọ́run kó mọ́ṣẹ́ láì bá kẹ́wọ̀n ọlọ́run mọ́ṣẹ́ bá foríjì wọn ọlọ́run mọ́ṣẹ́ bá pàyìn ṣe wọn rẹ ṣe wọn lọ́mọ àlìjẹ́ndà ati gbogbo àwọn òbí ẹnì kọ̀ọ̀kan wa náà tí wọ́n ti jẹ́ pé ọlọ́run ọba allah subhanahu wa ta'ala ní bàbá ni ní ìyá ni àti gbogbo àwọn ẹbí wa pátá àmì allah subhanahu wa ta'ala kí ó kẹ́hún gbogbo lápapọ̀ ọlá ìjọkànsọ allah subhanahu wa ta'ala tíra tí a máa kà láàárọ̀ yìí lẹ́yìn tí a máa ń kà fún wa ni ayé ta wa yi ninu masjid al-khairi aliri mosque wadda ni tira kashu shubhat isi solo ju awon iruju eleyin ti awon afa elebo awon du'atu shirk awon ibadu al-qubur awon abadatu al-awliya wa salihin awon felebo awon to n bo sare awon to n bo awon al-awliya awon eni olorun ba allah wa salihin awon enire awon to n bo won to de n pera won ni musulumi o n pera won lafa awon oruju to won gbarale àwọn àrùjù tó máa ń kó wá láti ṣe tẹ̀bíríwù ẹ̀bọ̀ tí wọ́n ń ṣe láti justify ẹ̀bọ̀ tí wọ́n ń ṣe àwọn àrùjù yìí nítorí wọn ni bàbá fi pọ̀ tíra yìí láti kó àwọn àrùjù yìí láti kó wọn dànù láti káṣọ lójú àwọn ìrùjù yìí nítorí ẹ̀nà ṣe kọ́ tíra kashu shubhat
elinti ambi Allah subhanahu wa ta'ala ki a fotoyni ko kawa soda ki ofiyeshen ko kawarile awon juyi ki Allah subhanahu wa ta'ala ki oshawambe ki Allah subhanahu wa ta'ala kullawa ni bi awon juyi kuma je ki awon juyi kuma je ki a kunda yesi ruma wale ju kuma je ki awon juyi kuma je ko guwa shugu kuma je ka awon juyi ko a ki oshawanu ko siwalana wala jakan salawa ba Allah subhanahu wa ta'ala a loni pelu gbalowo ba Allah subhanahu wa ta'ala ama bere lati bi irunju ele kokala ibeladi ashubhatul hadiyata ashara ashubhatul hadiyata ashara irunju ele kokala ninu awon irunju ti awon fe ele boy to lo nko wa awon fa oni sufi awon fa oni sufi tọ́lọ́ ń pe àwọn wòlí wọn ọmọ ń pè wọ́n lẹ́yìn Allah subhanahu wa ta'ala tọ́lọ́ ń pe àwọn as-salihun àwọn ẹniire tọ́lọ́ ń pe àwọn annabi ọlọ́run ba Allah subhanahu wa ta'ala pàápàá jùlọ annabi muhammad sallallahu alaihi wasallam wọ́n ń pe lẹ́yìn Allah subhanahu wa ta'ala a máa ń fún aláwọ̀ àpèjúwe tí nǹkan yóò fi yé wa tá a fi mọ̀ pé nǹkan tá a ń sọ ìbò ṣe rí nìyẹn àwọn onísúfì yìí wọ́n a máa pín ẹ̀dá lẹ́yìn Allah subhanahu wa ta'ala wọ́n a máa pín àwọn tó wà nínú sáré wọ́n a máa pín àwọn tí wọ́n sí àwọn aláìsí àwọn tó wà sí níbi tá a wà àwọn tó wà sí pẹ̀lú àwọn máa pín wọn lánàá nígbà tá a ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn obìnrin ninu tira al-qawa'idul-arba'i amma akwajiwe kawa akwajiwe kati o shedede kukwo ni o shedede kukwo a wadda ji akwajiwe kato ba juma kuma awotoba ma nkatin shele awotoba ma nkata wani ishe wọ́n wà ní àpẹjúwò yẹn tó ń gbajúmọ̀ lọ́dọ̀ wọn àwọn onísúfì àwọn kọ̀ọ̀dẹ̀rí ìyá ní ọ̀dọ̀ wọn lọ́hùn ní ọ̀nà òdí ọlọ́run mọ́mọ́ wa òkè kúra tàbá kọjá òkè kúra ibi ọ̀dọ̀ àwọn onísúfì kọ̀ọ̀dẹ̀rí ìyá so wọ́n ní gbónú nǹkan tí wọ́n mọ́ ń tọ́ mọ́ ń wí tọ́ sì mọ́ ń pààrà lẹ́nu tọ́ mọ́ ń tẹnu mọ́ tọ́bá láwọn ń ṣe ìjọsìn wọn wọ́n mọ́ sọ pé annabi ka ashifa al-ghumma annabi ka ashifa al-ghumma annabi ka ashifa al-ghumma annabi ka ashifa al-ghumma gbólóhùn yẹn ìṣèlọ́ta o ni wọ́n ń ṣe pẹ̀lú ànábì sọ̀lọ́láhùn àlùsẹ́lẹ̀ wọ́n ń tọrọ ìgbàlà wọ́n ń pè ànábì kó ṣe ìgbàlà fún àwọn wọ́n ń bèèrè ìgbàlà lọ́dọ̀ ànábì sọ̀lọ́láhùn wọ́n ni ànábì káṣí falọ́mà á pèrè ànábì ìwọ́n tó máa ń gbé ìbànújẹ́ kúrò fún èèyàn á pèrè ànábì ìwọ́n tó máa ń gbé ìṣòro kúrò fún èèyàn ìwọ́n tó máa ń gbé ìfúnpẹ̀pẹ̀ kúrò fún yà á pè ọ́ bá wa gbé ìbànújẹ́ wa lọ́wọ́ á pè ọ́ bá wa gbé ìṣòro wa lọ́wọ́ ìfúnpẹ̀pẹ̀ wa bá wa gbé lọ tí wọ́n ní annabi káṣífà lọ́húnmà inna lillahi wa inna ilayhi raji'un ẹni kí wọ́n ń pè annabi nìyẹn wọ́n ní ń tọrọ gbàlà lọ́dọ̀ annabi sallallahu alayhi wa sallam فهذا عين الشرك شرك في الألوهية إليه توان شيء
ojilu tan kwele bonga gani ye intan kwele bonga gaga manche sheko fi uluhiya isebo ninu joseni Allah subhanahu wa ta'ala ni kala gboro makwi taba wa ninu banuje taba wa ninu shuru Allah subhanahu wa ta'ala ni kala gboro makwi wadu Allah subhanahu wa ta'ala ni kala gboro ma toro ibala ninu wa kwenye ta tuma mwa ona ni orakato wa ninu burdatu madih kintibu sayri so ikmi ya akram al khalki mali من ألوذ به سواك عند حلول الحادث العمم سواك عند حلول الحادث العمم مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم على حبيبك خير الخلق كلهم قولي يا أكرم الخلق مالي من ألوذ به قولي مقير ألاك مالي جلواني مؤدا ألاك داني مقير مقير تولاك مالي جلواني مؤدا أنبوى محمد mali man aludu bihi min lenika kati mulisano bako babi siwaka toya tosiri annabi tujuna annabi lo odore ni kani mulisawa iwo ni kani ligbami min lenu min leire niwa ti wala badi niwa ti nira badi niwa ti shumu badi usibi ti mulisano afodore annabi sallallahu alihi wa alihi wa sallam fa inna lillahi wa inna ilayhi raji'un ikatuni chabiyana e boni to kle al-istighathatu bin nabiy sallallahu alayhi wa sallam shirk ikana ala zon benno wa fawo won ko woni nur nur hakim nur din hakim awara to kon woni wa wani ya sheikhu ibrahim ghawthuli wara ghithni bi ghaythika fal munata fil kara wala ko sheikhu ibrahim niyas ghawthuli wara iwolu bana gugu eda iwo lu bala gugu eda rithni bi ghaythika fal muna tawfil ka rithni bi ghaythika fal muna tawfil ka woni gba mi o igbala re mo fe wo bi gba mi tori pe won lu bala gugu aye iwo lu bala gugu eda e wo le ni ẹbọ náà ni ẹbọ òun náà làwọn nǹkan wọ̀nyí tó ń jáde látọ̀dọ̀ àwọn al-mutasawwifun asufiyun al-mutasawwifun àwọn ní sufi wọ́n ṣe máa ń ṣe lélẹ̀ nítorí tí wọ́n ní bàbá fi kọtíra kashu shuhat olóòfin jẹ́ pàwọn yesu fi láyé wọn lè gbá ti bàbá bàbá muhammadu abdul wahab wọn lè gbá ti wọn torí pé àwọn yesu fi àwọn fẹ́ pé àwọn yẹn lọ síbi sáré káwọn yẹn lọ bọ sáré gbogbo bí tí yesu fi bá ti rẹ́sẹ̀ múlẹ̀ láyé gbogbo bí tí yesu fi bá ti lẹ́sẹ̀ ńlẹ̀ láyé ẹ máa wo ẹ rí pé sáré bí bọ yóò pàtàkì ń bẹ̀ ẹ́ sáré ó sì tóbi lọ́kàn àwọn èèyàn àwọn yóò sì máa darí padà síbi sáré àwọn yẹn máa sin sáré wọn máa bọ sáré ẹ lọ sí sudan ẹwọlọwọ bá ṣe ń bọ sáré mo fẹ́ lè sọ pé ní gbogbo àgbáńlá ayé sudan wọ́n ti ń bọ sáré jù àwọn máa ń kọ́ sáré bí ẹni kọ́ mọ́ṣáláṣí báyìí ọ̀pọ̀lọpọ̀ sáré ní sudan ló tóbi ju mọ́ṣáláṣí tá a wáyé lọ mọ́ṣáláṣí yìí kí wá yàtọ̀ sí pé tóbi
into wa fi gaga fun wi pe opolopo sare ni Sudan lo fine ju opolopo mo sala si to fine dada ni awon duwa yi lo je ko mo sala si le ba si mo sala sa ni kadi a je ji wo re ga a ji wo kan si le ga a ti ro se window eh lodo ti wa sare okoko to bi ju mo sala si lo na ni ile to po lori sare tun ọkọ lórí ṣe ayọkọ tóbi ju mọ́sálásí yìí lọ́nà wọ́n tún wá kọ tí ó yá yìí dáadáa wọ́n tún ṣe dóòmù sí wọ́n tún wá kọ láwọn ọ̀dà àà sùdánù wọ́n pàtàkì sáré o wọ́n ṣe dóòmù sí wọ́n ṣe dóòmù dóòmù tó máa ń ṣe sí gan ohun rẹ̀ ó parí mọ́sálásí yìí tó gba chẹ́ńjì dóòmù yọ parí mọ́sálásí yóò tó gba jẹ́ńjì báwọn ṣe ń ṣe lọ ní sudan ni bá ṣe ń ṣe ní sudan ni sáré tó tóbi lọ́dọ̀ wọn gan padà máa bọ́ sáré gan kí ló dé tó pa oníṣu fi gbilẹ̀ ń bẹ́ àwọn oníṣu fi ẹsẹ̀ wọn múlẹ̀ ń bẹ́ ẹsẹ̀ wọn walẹ̀ ń bẹ́ ẹsẹ̀ wọn rìnlẹ̀ ń bẹ́ ẹ lọ sí egypt àwọn náà ń bọ́ sáré ní egypt sáré bádáwí wọ́n ń bọ́ sáré alimamu shafi'i alimamu shafi'i wọ́n bọ̀ náà wọ́n bọ̀ àwọn sáré mìíràn eré tó fi jẹ́ sí pé kódà àfa àwọn alikhwani musulmi hassan banna òun náà máa ń lọ síbi sáré àfa rẹ̀ every thursday òun náà máa ń lọ síbi sáré àfa rẹ̀ lọ́wọ́jẹ́sí pé hasanubanna sufiyun hasanfiyo òun náà máa ń lọ síbi sáré every thursday kò lè máa lọ ọwọ́ àánú tíra rẹ̀ bẹ́ẹ̀ mọ́ṣẹ́ máa ń ṣe nìyẹn tẹ́wàá lọ sí morocco ńkọ́ tẹ́wàá lọ sí morocco mọ́ṣẹ́ ń ṣe nìyẹn tẹ́wàá lọ sí senegal senegal ó ń bọ sáré ń bẹ́ẹ̀ sáré ibrahim ni yáa ṣe ń bẹ ní senegal kan bọ wọn bọ gidi ni o àwọn èèyàn máa ń travel láti ìlọrin bí àtàwọn olúmi náà nílẹ̀ haúsá kankan fún travel every year ni wọn nígbà pé yẹn lọ sí hajj wọn lọ síbi sáré ibrahim ni yáa ṣe ní senegal bí ìgbà pé yẹn lọ sí hajj ni bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa ń dáwọ́ flight báwọn àwọn tẹ̀blìgì ṣe máa lọ sí pakistan yẹn india pakistan yẹn ẹ bẹ́ẹ̀ làwọn oníṣòfin yìí náà làwọn náà máa lọ sí senegal every year ó dáwọ́ wọ́n lọ síbi sáré ibrahim niyas ní senegal eléyìí tí wọ́n jọ ń ṣe lápapọ̀ nìyẹn àjọ lọ nìyẹn ẹnì kọ̀ọ̀kan rẹ̀ ń dá lọ tó bá ti lówó lọ́wọ́ lọ síbi sáré ibrahim niyas yẹn ní senegal sáré usman danfodio usman abawa usman danfodio ní sokoto wọn lọ bẹ wọn lọ bọ sáré bàbá yìí wọn lọ bọ sáré bàbá yìí sáré nbẹ ní kano tó ń bọ sáré nbẹ káàkiri láwọn ilẹ̀ haúsá bẹ láwọn afáwọn onísúfin lálálálá tó ń bọ sáré wọn ìlọrin wa ń kọ ìlọrin tí wọ́n ń pọ̀ ẹ máa dúró sáré ti ń bẹ nínú ìlúwa nínú ìlúwa nínú ìlọrin náà ni tó sì ń bọ̀ wọ́n fi sáré àwọn afá oníṣúfí lálálálálálálá bẹ̀rẹ̀ láti ní bàbá wa gbà tó fi débi tó dé wọ́n lọ síbi sáré wọn ń bọ̀ wọ́n nà ọ̀pọ̀lọpọ̀ wọn làmà tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn làmà bẹ́ẹ̀ lábẹ́kúta ńkọ́ sáré àbáwá tí ń bẹ lábẹ́kúta tó kú sábẹ́kúta náà tí wọ́n sin wọ́n sí ààfin ààfin aláké lábẹ́kúta táwọn èèyàn máa ń lọbẹ̀ bàbá wa ń lọ rí iná ìwọ́n lọ kú síbẹ̀ náà àwọn èèyàn ń ṣẹbọ́ mẹ́ sáré lẹ́kọ̀ọ́ ńkọ́ èkó sáré tọ́lọ́ ń bọ lẹ́kọ̀ọ́ ńkọ́ sáré ìtọ́lọ́ ń bọ ló ń po òun po tí ẹ ti gbàgbé ni tòun po tọ́lọ́ ń bọ ń kọ́.
Timebebebelo. Awon ni sufi won man mi ti to bi sare atawon ni Olorun ba awon to npin lawon ni Olorun ba Allah subhanahu wa ta'ala awon al awliya was salihun indahu alladhina yaz'umuna annahum salihin annahum salihun afwan alladhina yaz'umuna annahum salihun awon ti won ru yi pe ni Olorun ba Allah subhanahu wa ta'ala ni won Olorun si bi sare won wọ́n sì se mọ́ta pẹ̀lú wọn wọ́n ń bèèrè ìgbàlá ìrànlọ́wọ́ lọ́wọ́ látọ̀dọ̀ wọn àwọn mínú ní lọ inú lẹ́nà wọn wà tó ti mọ́ tọrọ nǹkan lọ́wọ́ ahmedu tijani wọ́n mọ̀ pé wọ́n mọ̀ bèèrè nǹkan lọ́wọ́ wọ́n mọ̀ tọrọ nǹkan lọ́wọ́ àti mú ẹsẹ̀ orin tó fi ń pè wọ́n sí ibrahim niyas wọ́n ṣe fún ahmedu tijani wọ́n ṣe fún ibrahim niyas abdulkadir jilani wọ́n ṣe tiẹ̀ náà àtàwọn tí òkú tó wọn bí babalọ́fà sàárì babalọ́fà ní nǹkan tí wọ́n mọ́ bọ́ tí wọ́n mọ́ kí babalọ́fà tí wọ́n mọ́ pè wọ́n àti bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀ lọ tí wọ́n ní sufi ṣe rí ni ẹ̀bádù kòbóòrù ni wọ́n àyàbàdàtù kòbóòrù abọ́ sàárì ẹni tí wọ́n ń sin sàárì ni wọ́n irú àwọn nǹkan ẹ̀ náà ń gbin sáwọn yẹn lára tó jẹ́ sí pé àwọn èèyàn náà ní wọ́n pàtàkì sáré àwọn òbí wọn tó bá ti kú ìyá kan ọlọ́run kò bá mi fọ́nà mọ́ wọn ọlọ́run bá kó foríjì wọn kó fọ́nà mọ́ wọn ìgbà tí màmá wọn kú ìgbà tí màmá ìyá yìí tí wọ́n kú àwọn èèyàn wọn ń pàkíyèsí màmá pé ẹjá lọ sí màmá yín sí tẹ ẹjá lọ sí màmá yín tó kú sí tẹ ìyá wa ni ẹrọ o tí nǹkan bá dàrú fún mi bó wá ní kí n máa padà sí wàlọ́ọ̀ àdúgbò yín náà ni nǹkan ẹni ṣẹlẹ̀ bàbá ni àdúgbò yín náà ni ṣẹlẹ̀ ìyá ni mi nígbà kẹ gbìyà mi lọ sí tẹ́ o inú lẹ́ńbì náà lásìí wọ́n sí torí tí nǹkan bá dàrú fún mi ọ̀dọ̀ wọn náà ní ma padà sí ibi lẹ́fẹ́ kí n ma padà sí. àdúgbò yín nínú ìlọrin yìí náà ni bó ṣe rí nìyẹn lọ́pọ̀lọpọ̀ ní tí wọ́n gbìn sí wọn lára ni nǹkan tí wọ́n gbìn sí wọn lọ́kàn ni sáré lọ́dọ̀ àwọn oníṣúfìsì ni atẹni tí ń bọ sáré àtẹni tí ń bọ òòṣà àtẹni tí ń pè àwọn anábì ọlọ́wọ́ bá lọ subhanahu wa ta'ala bí wọ́n pátá allah náà ni wọ́n ń pè mo mú ẹsẹ̀ orin kan wá lánàá tí ibnu arabi tó kọ ó ní wà mẹ́lìkẹ́ ìlú wà lẹ́yìnzìrú ilá ìlàhùn náà wà mẹ́lọ́hùn ilá rahibu fi kàní sati wàmà kẹlẹ́bù wà lẹ́yìnzìrú ilá ìlàhùn náà wàmà lọ́hùn ilá rahibu fi kàní sati ó ní kò sí nǹkan tó ń pè lájá bẹ́ẹ̀ ni kò sí nǹkan tó ń pè lẹ́lẹ́dẹ̀ ilá ìlàhùn náà àfọlọ́wọ́ bá tá à ń sìn náà ni ọlọ́run lájá ọlọ́run lẹ́lẹ́dẹ̀ wàmà lọ́hùn ilá rahibu fi kàní sati wàmà lọ́hùn ilá rahibu fi kàní sati ó ní kò sí nǹkan tó ń pè lọ́lọ́run ju ẹni tí ń kalẹ̀ lóyà nínú chọ́ọ̀chì lọ rahib abid ló ń pè bẹ́ẹ̀ ẹni tí ń sin náà bá nínú chọ́ọ̀chì náà lọ́lọ́run halaj ó ní ana man ahwa wa man ahwa ana nahnu ruhani ahlalna badanan fa'idha absartahu absartani wa idha absartani absartahu ó ní ana man ahwa wa man ahwa ana èmi náà lọ́lọ́run ọba tẹ̀ ń fẹ́ wa man ahwa ana ọlọ́run sì ni mí èmi náà lọ́lọ́run nahnu ruhani ẹ̀mí méjì ni wá halalna badanan ṣùgbọ́n ara kan ṣoṣo la ń gbé ẹ̀mí méjì ni wá
singbinu araka tukusinu araka fa idha absortahu absortani gbogbo gba to ba ti ri olohun emi halaju na lori e fa idha absortani absortahu to ba ti wa ri ni olohun na lori e ika to so na o ni ngba mi e le ri ni ninu masarasi ki ma fori kale ki ma kiun to ba to se sa e le ri mi ninu church ki ma haleluya fa in kuntu fi ilmi shari'ati asiyan wa anni fi ilmi alhaqiqati ta'i'u ori no yin mo shari'ati yen to ba ye pelese ni mi bi mo se nkale luya ninu church ti mo fori kale ninu masarasi yen ninu ilmi alhaqiqa ẹnu tẹ̀lásí ọlọ́run ni mi torí pé ọlọ́run náà ni mo ń sìn káàkiri bẹ́ẹ̀ ọlọ́run náà ni mo ń gbọ́ òun náà ń pè ní alhaqiqatu ilahiyya alhaqiqatu ilahiyya àwọn onísùfí ní kìíní yẹ wọ́n pe kíní kan ní alhaqiqatu ilahiyya wọ́n sì pé kíní kan ní alhaqiqatu muhammadiyya tọ́lá àwọn onísùfí tẹ́ bá wọ inú ẹ̀ ìtọ́ sọ fún yín ni pé tọ́ bá fẹ́ mọ ta náà ń pè lọ́lọ́run ọba gẹ́gẹ́ àfikọ́ ọmọ ẹgbẹ́ ọlọ́run ọba lọ́sùn subhanahu wa ta'ala náà ni huwa òní gbogbo nǹkan má fi rujúdi ìlàlọ́ kò sí nǹkan kan tí ń bẹ láyé ju allah lọ man anta allah wa man anta allah wa man ana huwa wa man huwa allah ya huwa ya man la huwa illa huwa wa ya man la ilaha illa huwa ya huwa ya man la huwa illa huwa ya man la ilaha illa huwa e mo tun mo te win be e lo si bi asalatu e mo ni ya huwa ya man la huwa illa huwa ya man la ilaha illa huwa ya huwa ya man la huwa illa huwa ya man la ilaha illa huwa won ni ya huwa mo pe we to nje huwa ya man la huwa mo ko to je kò ní huwa illa huwa àfi ìwọ huwa ya man la ilaha illa huwa ìwọ tó yẹ kò sí ọlọ́wọ́ bá kankan tá a mọ̀ sí àfi huwa ya man la huwa illa huwa kò sí nǹkan kan láyé àfikọ́jẹ́ huwa kò dẹ̀ sí gbogbo tí wọ́n ń sìn láyé illa huwa àfikọ́jẹ́ pé huwa náà ni ìdánpẹ̀ ni wàhálàtì rújú di nìyẹn nínú ẹ̀rọ náà nǹkan tó ń pè ní alhulul àkídàtò alhulul a ní àkídàtò wàhídàtò wujud a sì ní àkídàtò alhulul méjì súnmọ́ra wọn ni kìí se kankan náà ìròyìn súnfì ni ẹ̀sìn súnfì ni ìlànà súnfì ni ìjọsìn súnfì ni ìbòlójúkọ súnfì ni ọlọ́run kò sọ wọn bẹ́ẹ̀ baba ni ashubhatu alhadiyata ashar yiruju ele kokala qawluhu ona ni oro won ta ma so pe innal istighathata bil anbiya daju daju ima bere igbala ima toro igbala lodo awon nabi olorun oba allah subhanahu wa ta'ala woni ke ma toro igbala lodo awon nabi olorun oba allah subhanahu wa ta'ala laysat shirkan woni ke sebo àwọn oníròjú yẹn ni yẹn àwọn afẹ́ ẹlẹ́bọ wọ́n ní kí a máa tọrọ gbàlá lọ́dọ̀ àwọn ànẹ́bí ọlọ́run ọba lọ́sùn ṣùgbọ́n àtàlá ní ìsàtúnṣe nǹkan wọ́n ní kò ń ṣẹbọ̀ kí wọ́n á lè rújú tó gbára lé sọ pé tábà sọ ní ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ lásán ni yẹn lè takò pé a kì í ṣe bọ́ báwo tẹ́jọ́ máa fà wọ́n wà mú ìrújú wa wọ́n so gba wole abo gba wole o sari so po gba wole abi to hadith to la lafia ni ti o si yan be o wa ni hadith shafa'a to gba wole to gbara le an toro gba la lodo wa nabi olorun ba nbe nigba ta ta wa ninu shuru fil mahshar lojo gbe da qiyama ni ibi to olorun ba allah subhanahu wa ta'ala ti o ku gbo ajo si ko to da jo le wa lori ni arosot ti wàhálà bá dé tó rùn bá mú tọ́lọ̀ bá ní kí láti pa wá tí ìtì ìnira yìí bá pọ̀
ti sona bayoma aroba nabi adam ami kono ba belo ba allah subhanahu wa ta'ala so asay sirata kono nabi allah ba die aba kono dore allah sona nabi wa nuh aba kono sona dore allah sona nabi wa ibrahim ba shi ma lo ni so woni irun kanye igba to ye ko ti leto lojo gbe da kiyama pe ta ba ti wa ni soro ka lo saba wa nabi allah ba allah subhanahu wa ta'ala e si wa pe sirata ima biri bala lọ́dọ̀ àwọn ànẹ́bí ọlọ́wọ́ bá láyé ẹ̀sìn wá ń pè lẹ́bọ̀ ìṣòro àkí yá mọ̀tọ́ ga jù gan ọ̀dọ̀ wọn lásà lọ ìṣòro ayé ìyẹ̀wá ní ká mọ́sà lọ sọ́dọ̀ wọn ṣùgbọ́n ni àbíkú ṣe ṣùgbọ́n bá ní wà láhùn ṣùgbọ́n tó ń kọ̀rọ̀ wàhíà mà dákàrọ̀ nàbí yìí sọ̀lọ̀ láàmùsẹ́lám wọ́n ni wà láhùn ṣùgbàtò òkúrọ̀ wọ́n tún ní ìrújú ní ìtọ́ ma ń gbára lé òun ẹ̀rù ìrújú ẹlẹ́kọ̀ọ̀kànlá tí a fẹ́ sàlàyé wàhíyà máa dákàrọ̀ nàbí yìí sọ̀lọ́lọ́sọ̀lọ́m òun ẹ̀rù kan tí ànàbí sọ̀lọ́lọ́sọ̀lọ́m tó sàlàyé fún wa ìtumọ̀ rẹ̀ sí ní pé yẹsẹ̀rẹ̀ tí ó nàbí adam wọ́n lọ bá nàbí adam pé kọ́ wá bá wọn bẹ̀bẹ̀ lọ́dọ̀ ọlọ́run wọ́n lọ sọ́dọ̀ nàbí adam pé nàbí adam à ìyà ipọ̀ ìnira ipọ̀ ìwọ́n sí ní bàbá tó sẹ gbọ́lẹ̀ sáyé ìwọ́n lórí wa ìyà ipò ìnira ipò yẹsẹ̀rìn ìfún nàbí adam àwọn yóò sá lọ́sọ́dà nàbí adam wípọ́ bá wọn bẹ ọlọ́wọ́ bá lọ́sù hàn tààdá fún mẹ́bí núwọ́ nígbàtí yóò bá ṣeéṣe tánàbí adam sọ pé ǹkantẹ́ wọ́n bèèrè agbára mi ò ká mi lè ṣe nítorí ìdíbáì àyàbìnú ẹ̀nà ọ̀sán ipá gbára tó ní ọ̀ká òun ló lè ṣe fún mẹ́bí ibrahim òun ló tàrí wá sọ́dọ̀ nàbí ibrahim alọ́sọ́dọ̀ nàbí ibrahim náà àyàbì ibrahim náà sọ kóhùn olè ṣe yóò ti wá lọ́sọ́dọ̀ nàbí musa fún mẹ́bí musa tàbádọ́dọ̀ tàbára náà níbi ìsáná àdébì ìsáná ìsọ̀kangbára wọn ní ọ̀ká ẹ̀rọ̀hẹ́mùkàlá fàkúnlùhùn yà ìtẹ̀lẹ̀rùn gbogbo wọn pátá ní ọmọ mọ́ àwújá àríwá ní ọmọ àwáwí hátà yẹntẹ́hù wọ́n fi wá parí ẹ̀sọ́dọ̀ ànẹ́bì sọ̀lọ́láhù aléhùsẹ́lẹ̀m jísí ọlọ́ọ̀bá allah tọ́bádọ́dọ̀ ànẹ́bì sọ̀lọ́láhùsẹ́lẹ̀m kọ́ọ̀lú àtọ́bádọ́dọ̀ ànẹ́bì sọ̀lọ́láhùsẹ́lẹ̀m wọ́n wá ṣe gẹ́ yíwọ́n sọ àlá annali sirata tàbí rẹ̀rí láhí lẹ́yìn sáti ṣirikari wọ́n ní ẹ̀rí rí ẹ̀rí táwọn gbára lé ní ẹ̀rí pé ká ma gbèrè ìgbàlá ká ma wá ìgbàlá lọ́sọ́dọ̀ nǹkan míyàtọ̀ fún allah subhanahu wa ta'ala lẹ́yìn sáti ṣirikari wọ́n ní kìí ṣẹ̀bọ̀ tò jẹ́ pé a ní bùkátà sí ìmọ̀ ká kí ó gidi wà lọ́yà a ní bùkátà sí yà ọmọ ya kan sẹ́nà àwọn kankan sí mi lálẹ́ àná iná lèláhì wa iná ilé ọ̀jẹ́ ìmọ̀ bẹ́ wọ́n sẹ́nà sẹ́nà ṣe àwà inú mi sí bàjẹ́ abúrú ti ṣẹlẹ̀ o ẹ̀rù orí ara mi gẹ́ kọ́kọ́ bà mí náà ẹ̀rù àwọn ẹbí mi náà tó wá bà mí àwọn ẹbí mi
ẹ̀rùn tó wá bà mí bẹ́ẹ̀rẹ̀ ẹ̀rọ àdúgbò wá ń bà mí lápapọ̀ ìjọba pé kẹwọ́pọ̀ mo fẹ́ ṣe ìsìtọ́ náà dìnà kọ́rọ̀ ilé kó lè bá nítumọ̀ dada kó lè bá yé dada ṣe rántí pé àwọn ọ̀rọ̀ kan ó fún káàkiri láìpẹ́ yìí èmi náà wà náà tó fún àwọn ọ̀rọ̀ ẹ̀ ọ̀rọ̀ bíi 10 minutes and some seconds báyìí tí wọ́n fi ń pàkíyèsí wa ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ nílùú ọ̀kẹ́ni lọ́ṣọ́gbó lórí èèyàn kan tí yóò wá sí mọ́ṣáláṣí yóò máa má kò ní bàrùn yóò máa dárun kí yóò máa kí ó sókè yóò máa wá ka ẹni tí ó ń tó yàtọ̀ sí alcohol yóò yí àwọn gbólóhùn tí alcohol tí ó gbé wá yóò yí padà yóò pààrọ̀ pẹ̀lú gbólóhùn mi tó burú ó sì máa má máa ṣe bẹ́ẹ̀ ẹ ti rántí ìṣẹ̀lẹ̀ àṣé kéṣekéṣe la rí àṣé kàṣàkàṣà ń bọ̀ bàbá kéṣekéṣe wọ́n ti wá lọ ṣe irú àwọn nǹkan tó rí bẹ́ẹ̀ láwọn tí báyà wọn náà rẹ́ni iṣẹ́ ni o báyà wọn jọ ń ṣiṣẹ́ papọ̀ ni o báyà wọn náà ṣe tiwọn ẹni náà ṣe tiẹ̀ ni o báyà wọn míì ló gbé sẹ́rẹ́ lè ni o nǹkan kan náà ṣàjọ ṣe sá. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni ayé àkùnrànlọ ṣéèkì ni nínú ọ̀rọ̀ ẹni yẹn ti tọ̀kẹ́ nìyẹn ó ti hàn bẹ̀ pé wọ́n ara ni bẹ́tẹ̀rẹ́ pé ìmáàmù mọ́ṣáláṣí yẹn ọlọ́run kò máa ṣe dáadáa fún wọn wọ́n máa ṣàlékún mọ̀nà fún wọn àtàwọn náà ìmáàmù mọ́ṣáláṣí yẹn nígbà tán tí wọ́n dìde sí pé ó lè dá ìsìláàmù láyé ó lè dárú tán dìde sí tí ọ̀rọ̀ yìí di wàhálà láàrin wọn ó ń sọ fún ìmáàmù yẹn pé ìwọ sọ fẹ́ fẹ̀mí ara ẹ̀ wíwu ni ọ fẹ́ fi ẹ̀mí ara ẹ̀ wíwu sẹ̀gbọ́n ti ní tó gbójúlé ó sì ti láwọn tí wọ́n ran ó dẹ̀ ti mọ́nú agbára tí ń bẹ lọ́wọ́ wọn òun ló jẹ́ kó máa halẹ̀ mọ́ ìmáàmù yẹn bẹ́ẹ̀ ló jẹ́ kó máa halẹ̀ mọ́ wọn pé ó fẹ́ fẹ̀mí ara ẹ̀ wíwu ṣùgbọ́n ìmáàmù yẹn àwọn náà wọ̀ pé ṣé bàá fẹ́mi ara mi wéwu torí ìsìláàmù kí wàá ní mò ń fẹ̀mí ara mi ṣe láyé gan kí ni wúwo ẹ̀mí láyé mo fi ẹ̀mí èèyàn wéwu mo fi halẹ̀ mọ́ mùsùlùmí lórí ọ̀rọ̀ ìsìláàmù tí n bá fi ẹ̀mí mi tí n bá fi ṣe ìsìláàmù láyé kí láǹfààní pẹ́ mi mi ń bẹ láyé kí ni mo fi ṣe ṣúkúrú ní ẹ̀mà pọ́nà ọba fún mi lẹ́mí ìsẹ̀mí jẹ́ n fi wéwu làwọn sọ fún pé nítorí òun ṣe èyí tó bá tó ń dáhùn wò yóò di wàhálà láàrin mi àti ẹ oníkòsí jíjẹ mẹrin kankan ó sì tó ń dáhùn lẹ́ni sí wọn náà làwọn ṣe wá dé síta kókó ó gbájú fún náà nínú mi dùn pé ọmọ akínní ọyẹ kétì rẹ di ni ọyẹ kọ ya odi ìgbájú yẹn ọyẹ kọ ya odi irú ńláyà wo nìyẹn ọlọ́run fọ̀nà mọ́ wọn ọmọkùnrin tán gbéṣẹ́ yẹn ọlọ́run fọ̀nà mọ́ wọn ọmọ kò sí nǹkan tán fi tàn án ìwọ náà mú òdodo wàláì ọmọ òdodo kò sẹ́ni tí ó ka alukóránì tí ó kéwu tí ò ní lódodo ṣùgbọ́n ayé tán fi tàn án ṣẹ́sì mọ̀ pé ṣe rí inú nǹkan tí inú wàhálà ti ń ṣẹlẹ̀ nàìjíríà nìyẹn tí ò sí bá ti pọ̀ nínú ìlú kò sí nǹkan tí ò ní ṣẹlẹ̀ because àwọn èèyàn sàmọ̀ wọ́n ọ̀nà bóun làwọn ṣe fẹ́ kú nínú iṣẹ́ àtòsí so kò sí nǹkan tí ò ní ṣẹlẹ̀ irú ẹ̀ nínú àwọn nǹkan yìí ẹ̀mọ̀ ẹ̀dọ́ yẹn pé bóyá gan-an jẹun ẹ̀mẹ́ta rí nígbèsí ayé rẹ̀ láti ti bí wọ́n sì ní jẹun tó dánlé wọn náà wọ́n ní rí nǹkan gidi jẹ so wọ́n wá gbéṣẹ́ kan rán yóò wá di mílíọ̀nù yẹn bẹ́ẹ̀ tí wọ́n máa gun mọ́tò bẹ̀m̀bẹ̀m̀bẹ̀m̀ tí wọ́n máa kọ́ nílálálá tí wọ́n máa jẹun tó wù ẹ̀rọ pé kò ní jẹ tí ọba síbẹ̀ rọ lọ́wọ́ bá lọ sùn àrùn tàn án ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ránṣẹ́ yìí wọ́n ti pọ̀ ń ta wọ́n bá ti ṣe sí fídíò ni ẹ̀nírẹ́ ni tí ń ka o ṣùgbọ́n fídíò ni wọ́n ń ka pẹ̀lú tẹ̀júwìdì kakúka ló ń kà kéṣe quran ìgbà kí n pè é ọkàn fún wa ká kàn fi mọ kí n kàn fi fún wa lára ni kí n má pè é rẹ àbí nítorí jẹ́ kí n fẹ́ pè é rẹ ni pé mo kàn fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ pé aburú ti wà ń ta o tẹ bá gbọ́rú ẹ̀ irú ẹ̀ rí o ó burú gan wà lọ ẹrú wọn gbà mí pé àwọn èèyàn wá ní ìlọlẹ kéwì wọn jẹ ti mọ wọn ti fura pa mùsùlùmí ìlọlẹ kéwì ìwé làmọ nka ìwé náà lásán àná rí mọ ẹ mọ káwọn èèyàn kéwì ni wọn àwọn èèyàn ọmọ mùsùlùmí ẹ kéwì ìwọ tó bá tó fẹ kéwì gan wọn tó gbógun tiwọn ní fámìlì àwùsí bí ẹni pé ọkàn fẹ ṣe ra rẹ lófò ní òní sóríire pé tó bá parí kéwì ìwé ló ti ṣiṣẹ náà.
ibo lo ti sise to ba je se je ri lodo wa losun to ba ti lo ni to ba ti lo fe lo le kiwu bayi itumo e ni pe o fe sori buru le sori le laye ma ah won ya were losun ni bi oro we o ah won le ma boja lori gbogbo nkan o beti ori iwe ah o boja gidi gan o so olo wa ko sa lo bi a se ri pe ni lorin gan won to kiwu mo yen losun ko won worst gan ni lawon le yoruba won yen kiwu ọpọlọpọ awọn jin se mo masala si bayi e fe ri ni ka bayin gbe kini kan ke mo sunkun si ni mo fi ọlọpa bura awọn tin sa fa fa won yen gan. Assalamu alaikum wa rahmatullah. Assalamu alaikum wa rahmatullah. Wallahi o fe ọlọpa bura fa nla si ni ilo ni lo ti wa kiwu unni asalatu lalla to ku awon ejo. Assalamu alaikum wa rahmatullah. Assalamu alaikum wa rahmatullah. Wa rahmatullah awon kan mi to nbe to worst juba ilo worst buruku buruku ti won to ka pelu tajwid pelu ohun to dun yo aya ko ma gba won le sa qur'ani yesa won wo bra ki emi ara ni yin ta nto mi ara ni ha ko ri wo ro ka ile yin na eh ro du na yin je mu qur'an wallahi won pe a muslimi ni kefiri nbe won pe qur'an ni ro nbe won pe anabi ni nti oda nbe ninu nkan ti won ka won tako igbagbo ni pojo gbe dal qiyamah nbe won si gbe kale bi pe alquran ni na sin gbe kale pelu tajwid ah aburu ti sele o afi ko nkaluku he iwo to ba fe ki eyin aye re ataki yawo re baje o fe ki re baje titi da awon mo re si liki ku fi ona bagura ile ki awon ni sunna solution ni o da awon mo re si liki awon ni sunna ni o tọba ni a fẹ pọnú olè kéwù ni kò sí kanú tó burú ká pọnú olè kéwù wàlọ́ì solution ni ẹ o wàlọ́ì mo fọ́nà wà bọ́ra solution ni ẹ èyàn máa ń pọnú orí náà ni àbí ìkúsọ̀ bí ọ̀dà àwọn ẹkẹlẹ ẹmọ ara sílé kéwù mi ní sìn àbí èsì ni mo olè kéwù kan wá ní sìn ó ní o da àwọn ọmọ ara sílé kéwù sún náà da àwọn ọmọ ara sílé kéwù sún náà. In to fi le mori bo ni eru kan sa nba mi ni ki ah bo la gba ko se ni sele bayi bo la gba ko se ni sele bayi awon iya wa awon baba wa tawon afa ba nko kini ati mi tan ma ko yen Quran ni won pe ibi ti won da kan made sele ni o wa ni jo Quran le ti won to je pe won to ka gberu to do pe afa se su de sele tin kan kini ni abi shurayim abi o sorry àbí bí n ṣáwí ohun rẹ̀ dùn gan o àbí òfin fi ni àbí ayúbù ni níka ọlọ́run kọ́dá kò sànù ọ́ ṣe dákun èyàn fáwọn ẹmọ́dákẹ́ ó léwu o ẹmọ́dákẹ́ ọlọ́run bó bí o àwọn eléyìí ti parí gbogbo ètò wọ́n sì rówó ná sí o aláwọn kan wọ́n sún ọ́wọ́ nítorí bí islam ó ṣe wó àwa mùsùlùmí ti ń sùn àti ìjàtọ̀ ahọ́rùn tí kìí bá ṣe pọ́nà ọba lọ́sùn kárọ̀ tí aládé ń ṣọ́ ẹ̀sẹ̀ ni tó ẹ pé àwa mùsùlùmí ni à ń sọ ẹ̀sẹ̀ fúnra wa ni ọlọ́run bá yíkẹ́lá gbéni wa lọ́wọ́ pé wọ́n ti wù yẹn ṣe ni islam ó ti wó o islam yóò ti wó àmọ́ náà pé islam ọlọ́run bá yíkẹ́lá fún rẹ̀ ló ń mójútó òun islam fi wó so ẹ dákun tó ní tọ́lọ́wọ́ bá ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe so àwọn kan lé báyìí wọ́n ní kí èèyàn máa bèrè gbàlà kí èèyàn máa tọrọ gbàlà lọ́dọ̀ àwọn ànábì ọlọ́run bá lọ́dọ̀ àwọn ẹ̀dá míì lọ́dọ̀ àwọn ẹ̀dá yàtọ̀ fún àlọ́ sùhánà tàbí wọ́n ní kì í ṣẹ̀bọ̀ ẹ wo ṣubú àtọmọ́ wa ibi tá a ti lọ dìyẹ pé báwo ni ṣubú yóò ṣe ní jẹ́ nígbà tí wò lọ lé kéwú báwo ni ò ṣe ní jẹ́ ọ́ ẹ̀dákùnrin ẹ mẹ́jà fọ̀rọ̀ kéwú ṣeré o wàláyé gbogbo wàhálà tẹ́lẹ̀ ti ń ṣẹlẹ̀ yìí nítorí jẹ́ ismà fún wa ni ká kéwú gidi ká kéwú ismà ni
gbogbo àwọn oríṣiríṣi wàhálà oríṣiríṣi tí ń ṣẹlẹ̀ kódà nínú àwọn nínú lọ́dọ̀ àwọn àdìyàwó sàlàfíyà yìí náà ọ̀dọ̀ àwọn àdìyàwó sàlàfíyà yìí gbogbo àwọn wàhálà tí ń ṣẹlẹ̀ yìí ń tá a lè fi kojú ẹ̀ náà ni kí a kéwu gidi kó ma kéwu kí a ma kéwu ni o tó lásìkò wa فالجواب أن نقول سبحان من طبع على قلوب أعدائه وني إدعو لوري وجوي ولا نكيا صويبي سبحان من طبع على قلوب أعدائه مما نفعل أبا أبا تيو دي أكا وطار ودي أعلى أبا مما نفعل ولا أبا باتو دي أكا وطار فإن الاستغاثة بالمخلوق على ما يقدر عليه لا ننكرها كما قال تعالى في قصة موسى فاستغاثه الذي من شيعته على الذي من عدوه أويما باباني فإن الاستغاثة بالمخلوق داجو إما ويقبالا لدو إدا إما ويقبالا لدو إدا alama ya kidiru alihi lori nte dani kapali lori lori nta gbara edaka lanu kiruha ataku ke wa gbara lodo eda ni se bayi pe ah eda ko ni tolorun ba mo wa ba yin ni ya ba mi bi awa laji wa ya ba mi bi awa daji wa mo mo yi pe e to bi pupo lodo won e mu se won ni wọ́n wá ń bínú sí mi kódà wọ́n ti dá sí mi mọ́ mo wá ní kí wọ́n bá mi bẹ̀ wọ́n wọ́n ni ọ̀dà ìṣúlọ́dọ̀ rẹ̀ ọ̀rẹ́ mi ni bàbá rẹ̀ ìṣúlọ́dọ̀ rẹ̀ àìgbà nǹkan ti lọ́wọ́ ara wa wọ́n wá dọ́dọ̀ bàbá rẹ̀ àlétọ̀ zaka àgbàlájì ni wọ́n pè wọ́n àwọn ẹni wọ́n ní zaka ẹ̀mí ló pè wọ́n wọ́n ní ẹ̀mẹ́ta ló pè wọ́n múrí ọmọ rẹ lọ́wọ́ bá mi ó sì sàlàyé nǹkan rẹ sàlàyé nǹkan rẹ mo fẹ́ kọ́ yọ̀ǹda rẹ fún mi mo fẹ́ kọ́ yọ̀ǹda gbogbo tó bá wù kó ṣe èmi náà bá wí mo tẹ̀ sí bá wí náà àmọ́ kọ́ yọ̀ǹda rẹ fún mi pé láì tí ìbá ṣe wọ́tọ̀ wá múrí wọ́n náà kíkọ̀ sàlàyé fún ẹ̀ náà ló sàlàyé fún mi o ẹ dákun tó tọ́ náà kí ni ọmọ yẹn ṣe ó sì ṣe rọ́ta pẹ̀lú ọ̀rẹ́ bàbá rẹ̀ bí kan wá lọ báwọn sì pẹ̀lú ọ̀dọ̀ bàbá wọn sí àtakò yẹn sí ẹbọ ni kì í ṣẹbọ àtakò yẹn kéèyàn wáyé gbala lọ sọ́dọ̀ ẹ̀dá lórí nǹkan tí ẹ̀dá níka palẹ̀ lórí ẹ̀dákun ẹgbàmílẹ̀ o ẹ̀dákun nǹkan báyìí ẹgbàmílẹ̀ lórí ẹ̀ o dàrú kò sí nǹkan tó burú mẹ́ èèyàn ní ìsìn báyìí ọlọ́ra ajá láti má fi ṣọ́ ara rẹ̀ àbí ìgbépo lè mọ́ bá kó dúkìá rẹ̀ àbọ̀nà gba ọlọ́dẹ ó ti ṣẹ́bọ̀ àpìyẹ́lẹ́bọ̀ kàbà kọ́lá tààlà fi kíso ti musa ẹgẹ́ bí ọlọ́ọ̀bá lọ́sùnmọ́ àti láti sọ nínú tàà lẹ́bí musa ọlọ́ọ̀bá ní fastavata wulẹ́bí mi ṣe àti ọlọ́ọ̀bá ní ìgbà tí àwọn méjì ń jà lásìkò ànábì musa ìkan wá jẹ ìran ànábì musa ó jẹ ìjọ ànábì musa ó jẹ ìran rẹ ìkan jẹ ìjọ ìran firaun eléyìí tó wá jẹ ìjọ ànábì musa rẹ ó wá ń wá ìrànlọ́wọ́ ànábì musa fastavathahu lẹ́bi mi ṣe àti ìjọ ọmọlẹ́yìn ànábì musa yẹn ìjọ ànábì musa yẹn ó wá ń wá ìṣẹ̀vọ́ta ànábì musa ó ń béèrè lọ́wọ́ ànábì musa ìrànlọ́wọ́ alẹ́lẹ́bí mi náà dúwe lórí eléyìí tó jẹ́ ọ̀tá ànábì musa tí wọ́n dìjọ́ ń jà ẹ̀ ṣẹ́gbẹ́ ó ṣe ṣe wọ́ta pẹ̀lú ànábì musa lórí nǹkan táwọn ànábì musa ní kápá láti ṣe fún lórí ọ̀tá rẹ̀ àbí tó jẹ́ ọ̀tá ànábì musa náà ṣùgbọ́n láti mọ ìtàn ẹ̀yà àbí ìtàn ẹ̀yà gan olúfa tánàbí musa fi sọ wípé òun lè bá wa sí pẹ̀lọ́dọ̀ náà ọba lálùkìyàmà torí ẹ̀mí èèyàn tó ṣe é sì bọ́ látọwọ́ rẹ̀ tó ṣe é sì bọ́ látọwọ́ ànábì musa alayhisalaatu wassalaam alhamdulilayi yaadikum allah wa salli wa alaykum.
wa kama yastaghithu al-insanu bi ashabihi fil harb ati gege bi akojiwe bi omi niya ege bi eyan se man wayira lowo bo se man wayi gbala pelu awon iyan re awon ijo re loju ogun abi an fira wa sagbara loju ogun an fira wa gbara wale bi eyan se man bí a ṣe máa ń fi àwọn èèyàn rẹ̀ àwọn ìjọ rẹ̀ bó ṣe máa ń fi ṣe ààbò fúnra ara rẹ̀ bó ṣe máa ń wá ìgbàlà sọ́dọ̀ wọn lójú ogun wà gbáyìí ha mílẹ̀ àṣíyà àlẹ́tì yàkìdìrò àléhà alìmọ̀kànlókò àti àwọn nǹkan míì nínú àwọn nǹkan tó jẹ́ sí wípé àtàwọn àpéjúwe míì nínú àwọn nǹkan tí ọmọ ẹ̀dẹ́ ènìyàn tí ẹ̀dá ní kápálẹ̀ lórí tá a máa ń béèrè ìgbàlà lọ́dọ̀ ẹ̀dá lórí ẹ̀ ونحن أنكرنا الاستغاثة ونحن أنكرنا استغاثة العبادة التي يفعلونها عند قبور الأولياء أو في غيبتهم في الأشياء التي لا يقدر عليها إلا الله ونحن أنكرنا استغاثة العبادة التي يفعلونها عند قبور الأولياء أو في غيبتهم أو في الأشياء التي لا يقدر عليها إلا الله وني إن قد أنتكو أوناني إما ويبالا استغاثة التي يجبك أن تتع عبادا ونحن أنكرنا استغاثة العبادة eléyìí tá n takò náà ni ìṣẹ̀rọ́fẹ́tù ìbáadà ìgbàlá títí jọ́sìn ìgbàlá eléyìí tó pé inú jọ́sìn lọ́wà alẹ́tì yẹ̀fà ìlú náà ha ẹ̀yìndà kò lórí àwòlíyà eléyìí táwọn oníṣun fi máa ń ṣe àwọn tí máa ń bọ sàárè eléyìí tá máa ń ṣe níbi sàárè àwọn wòlíì ọlọ́run eléyìí tá n takò nìyẹn kẹ́ lọ síbi sàárè àwọn wò ọ̀dọ̀ àwọn aláìsí ọ̀dọ̀ àwọn tí ò sí pẹ̀lú wa níbi tá a wà kí a máa tọrọ gbàlà lọ́dọ̀ wọn nínú ti yẹ pé eléyìí ìbáàdà ni tó yẹ pé ọ̀dọ̀ ọlọ́run ọba nìkan lágbọ́dọ̀ ṣe kíni láti gbọ́dọ̀ tọrọ rẹ̀ òun là ń takò kò ṣe pé kí èèyàn lọ sọ fún yàn pé ràn mí lọ́wọ́ lórí nǹkan ayé kí èèyàn lè ràn yàn lọ́wọ́ lórí ẹ̀ pé dákun ẹni dákun torí sọ ọlọ́run ọba ẹ gbà mí mo mọ̀ níbi 5000 mọ́ ní ẹ dákun ẹ gbà mí ẹ fún mi 5000 kí ẹ wá fún yàn 5000 ẹsẹ̀ ń kó ti gbà yẹn lẹ́ni ó ti gbà yẹn lẹ́ni àbẹ́yẹn wa ló ṣòro kan wọ́n wá lọ bẹ́yẹn kan pé ẹ̀dàkùnrin wa gbà wálẹ̀ ló ṣòro yìí ẹ̀dàkùnrin wa gbà wálẹ̀ ẹni ẹ̀ sì ní kápá lórí ẹ̀ láti gbà yẹn lẹ̀ níbi ìṣòro yẹn ẹ̀yẹ́ bí àwọn àpéjúwe láti mú wá ẹ̀ ọ wá gbà yẹn lẹ̀ ń bẹ̀ sí ẹ̀ ti ṣẹ́ bọ̀ láyé torí pé àwọn eléyìí ọ̀wọ́ náà ìbáàdà ẹni tí èèyàn ní kápá lé lórí òun náà ni a ní kó wá gbà wá lẹ́nu ẹ̀ lórí ẹ̀ náà a ní kó wá gbà wá lẹ̀ lórí irú nǹkan ẹ̀ ìyẹn àtakò eléyìí tá n takò náà léléyìí tí wọ́n ń ṣe létí sáré ìṣẹ̀rọ́fẹ́tù ìbáàdà eléyìí tí wọ́n ń ṣe létí sáré láàrin àwọn ẹni ọlọ́run ọba a fi ń ran ìbátì yìí àbí wọ́n ń ṣe lẹ́yìn wọn wọ́n ń ṣe lẹ́yìn wọn àwọn yóò sí bẹ́ẹ̀ wọ́n wá ń tọrọ gbàrà lọ́wọ́ wọn lọ́wọ́ àwọn tí ò sí bẹ́ẹ̀ filasiya yi lati layak diro aliha ilalɔ lori awon nkan to jesi pe ko sɛni kankan to ni kapa lori afi alɔ nibi awon nkan to jesi pe ko sɛni kankan to ni kapa lori afi alɔ so awon nkan ti a n tako ni yɛ pe kɛ ma tɔrɔ igbala lɔdɔ awon ɛni ɔlɔwɔ ba lɔdɔ awon tɔ wa ninu sare lori nkan to jesi pe ko sɛni to ni kapa lori yɛ lati se fun yafi alɔ iye la n se kini iye la n tako eyi o de ibada ibada de so e bo de idha sabata dhalika wani tele ibari le falistighathatu bil anbiya'i yawm alqiyamati yuriduna minhum an yad'u Allah an yuhasiba an-nasa hatta yastariha ahlu jannati min karbi al-mawqif wọ́n ní falistighathatu bil anbiya ìwà ìgbàlà lọ́sọ́dọ̀ àwọn ànábì ọlọ́run ọba allah subhanahu wa ta'ala yawm al-qiyamah lọ́jọ́ gbé dal qiyamah yuriduna minhum
inti won wa lada wa nabi olorun ba ye gugu apata inta won wa lada wa nabi olorun ba ye ayad'u allaha ay yuhasiba an-nasa hatta yastariha ahlul jannati min karbil mawqif ona le bi afa ka ba wa be allah ni afa ka lo ba wa be allah sagbara won ka ka ba be lodo na ba bi gbo ka sa won ta lo ba won be pelu abi won be pelu wa asi so fun won pe ka wa lo ba be lodo allah subhanahu wa ta'ala ka ba wa be lo ba ay yuhasiba an-nasa ka lo ba wa be won lo ba ko se siru lori awon eyan ko se siru awon eyan hatta yastariha ahlul jannati min karbil mawqif ki awon ma ri jannali semi ku ni bi wahala ipaye keke ti nbe ni bi iduro tolo ba le kera pa wa ti sori eye ka awon ma ri jannali semi to pa awon ma na won ni semi to ba dajo tan o inu iyato to lo to lagbara ju bi tan ti ku yen lo sugba awon ma ri janna awon le ku inu wahala ye won le do sinu semi wa hadha jaizun fi dunya wal akhirah iru eleyi otole aye odun telal kiyama akramakum allah allah ba ni kela ti ban binu siwa allah ma binu siwa ojo waro awa wo pia eyin ti e tun sumo lo ba allah subhanahu wa ta'ala di enu wa e wa ni di wa ke ba wa kiru ke be lo ba ojo shon si be fa nabi gba tarabi be laye abi abi won se arabi ba won be lo ba allah subhanahu wa ta'ala bi be lo ba ojo ro abi ro bàtàrà bí kú tán tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ àwọn ẹni ọlọ́run ọba lásìkò yàbí wọn mọ́ṣẹ́ ẹ gbogbo àwọn nǹkan yẹn ni jaiz fi dúnìá bóyá tọ́lé ayé ó tẹ́ lọ́jọ́ gbéra kìyàmà náà ó là ń pè ní alisiratatu bi du'a is-salihin ká ṣe àtẹ̀gùn lọ́sọ́dọ̀ ọlọ́run ọba kí a wá ìgbàlà lọ́dọ̀ ọlọ́run ọba pẹ̀lú àdúrà àwọn ẹni rí ẹ bá wà bẹ́ẹ̀ lọ́run ọba allah kọlọ́ ọba lọ subhanahu wa ta'ala ní ṣàánú wa lórí nǹkan yìí kọlọ́ ọba nǹkan kó ṣe fún wa ìyẹn tọ́ dáadáa ó tọ́ dáadáa ẹ fẹ́ gba nǹkan lọ́dọ̀ ọlọ́run ọba ẹ wá wípé lágbájá yìí súnmọ́ ọlọ́run ọba dáadáa ẹ wá ní dákun tó tọ́ ọlọ́run ọba ẹ má gbàgbé mi nínú àdúrà nǹkan báyìí ni mo fẹ́ mò ń tọrọ lọ́dọ̀ ọlọ́run ọba ẹ dákun ẹ bá ń tọrọ lọ́dọ̀ ọlọ́run abẹ́rẹ́ ni sí lọ sí hajj nísìn ẹ wá ní ẹ dákun tó tọ́ ọlọ́run ọba tẹ bá dé kàába o sheikh wa balógun ọlọ́run kan bá mi ṣe dáadáa fún ọ kó bá mi sọ wọn bẹ ní maka báyìí wọn lè sọ fún mi tẹ́lẹ̀ nǹkan tí mo á jẹ̀bi ni ọ̀dà àwọn èèyàn gbọ́ ọgbọ́n tí mo sọ ọkàn wọn fò ń gbà yẹn ẹyin nìkan lè gbọ́ mo ní kàábà rẹ̀ lọ yìí mo wá ara wọn ṣẹ́ mo ra wọn ṣẹ́ ẹ bá ti débẹ̀ ẹ̀dá kò tó lọ́wọ́ ẹ bá ń bẹ lọ nǹkan báyìí nǹkan báyìí nǹkan báyìí. àsìkò ọ̀la ló àyè sọ́mẹ́lò mi. ọ̀la ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ní sọ́mẹ́lò mi yẹn ọ̀la ló sàn án. Ètí wọn yóò fa ayọ̀ bẹ̀ ni pé èèyàn ni ìran èèyàn bẹ̀ ni ẹni tí ń lọ sí hajj ẹ̀dákì bá abẹ́ náà bá allah ṣàmọ̀ yìí pé ilé ọlọ́run ọba ni wọ́n ń lọ àyè gbígbàdúrà ni wọ́n ń lọ máa pé ẹni ọlọ́run ọba lẹ́ni ẹ̀dákùn tẹ́ bá dérò àyè yìí àyè gbígbàdúrà lẹ́ tó ń lọ yìí àwọn tó bá tún ti dé mẹ́ ọlọ́run ọba nígbà tó máa ń gbàdúrà wọn. Ẹba abẹ́lẹ́ ọba lọ sọ̀hánu tààrà àwọn sàhábà máa ń ṣe àwọn sáláfù ọmọ wọn máa ń ṣe tó yẹ àtakò yẹn tó ẹjẹ́ kí a gbọ́ nǹkan ẹ̀yìn dáadáa kó yẹ wá dáadáa tó àtakò wàhálà já ìzò fi dúnìá wà láàkírọ̀ àǹtàtìyà ẹ̀ńdàrọ́júlì sọ́líhìn hàtà. Wọ́n ní antaatiya ẹ̀ndà rajulin sọ́lihin hayyin yujalisuka wa yasmi'u kalamaka wa taqulu lahu ud'u allaha li. Wọ́n ní kó lọ sọ́dọ̀ ẹni tó jẹ́ nire kó lọ sọ́dọ̀ ìyàgá tó jẹ́ nire ẹni tó ń pè ń sẹ̀mí ti ń bẹ láyé kìí sòkú níbi sàárì nǹkan mọ́bàá jókòó dàrú pé ẹ̀yà ṣẹ́wọ́n àwọn ẹni ọlọ́làwọ́ náà lọ ibi sàárì wọn lálọ irọ́
ko lo sodo eni eni kan to je ni olohun eni re ti n be laye yujalisuka ti yo joko pelu re ti won o joko pelu e wa yasma'u kalamaka ti o si ma gboro to nso wa taqulu lahu ko wa so fun yi pe udu allah li ba mi bele oba allah ba mi bele oba allah eri pe iru ye o si se wa sa pelu eni abi lọ́pọ̀ bọ́ ọbẹ̀ lọ́wọ́ bá àlọ́ ó sì wà pẹ̀lú rẹ̀ ń gbọ́ nǹkan tó ń sọ kìí sòkú tọ́wà nù sáré ó lè ọláǹfààní àti jòkó pẹ̀lú ẹ ọláǹfààní àti gbọ́rọ̀ rẹ̀ ń bẹ láyé bọ́bá ní ẹ̀dàkùn torí tọ́lọ́ngba mo fẹ́ bẹ̀yẹ ládùúwà ni ìbá mi bẹ̀ lọ́wọ́ bá lọ́ sùhánà dára fún nǹkan báyìí fún nǹkan báyìí torí tọ́ bá jẹ́ ní rí ni kò ní gba owó iṣẹ́ lọ́wọ́ rẹ̀ kò ní gbowó contract lọ́wọ́ rẹ̀ pé ẹ̀ẹ́tọ̀ owó àdúrà wa ń kọ́ kò ní gbà ara àwọn àmì tí àfi mẹni rè nìyẹn tó bá gbádùn àfẹ ni rí pé dákùnrin máa ń bẹ náà bá kò ní ṣáàjì ẹ tó bá ti lè ṣáàjì ẹ pé kó mówó wá yá fẹsẹ̀ fẹ eléyìí wò wíṣẹ ni ẹ̀kan dáadáa kan nìyẹn kì í sì yẹn rí wò. So kàmákàn asahabu rasulillahi sallallahu alaihi wasallam yas'alunahu fi hayati gẹ́gẹ́ bó ìjẹ́pọ̀ àwọn sahaba nabi sallallahu alaihi wasallam wọn a máa bèrè irú nǹkan yìí lọ́dọ̀ ànábì sọ̀lọ́lá ṣọ́lá bí kọ́ bá wọn bẹ̀rẹ̀ wọn bá nígbà tánà bí n bẹ̀láyé wà á máa bá àdàbà ó ti hí fàháṣá wà kàlá ṣùgbọ́n lẹ́yìn ìgbà tánà bí ti kú tán fàháṣá eléyìí ṣeéṣe máa wò wà kàlá kò rọrùn máa wò anáhùn sàlóhùn dáníkà ìdá kọ́bìrì kò wáyé má rárá ipe àwọn sọ̀rọ̀ àbá wa lọ síbi sàárẹ̀ ànábì wa lọ ń bèrè nǹkan lọ́dọ̀ ànábì sọ̀lọ́lá ṣọ́lá láyé bal ankara salafu ala man qasada du'aha allah inda qabrihi fa kayfa bi du'ahihi nafsi wani koda awon salaf wa ma taku eniti o ba gbero pe won fe se kini o fe be olohun ba allah subhanahu wa ta'ala eni to ba gbero pe won fe be olohun ba nibi sare won ara àwọn sálàfù bẹ́ẹ̀ tán máa ń takò ẹni tó bá yẹ pé ó fẹ́ bẹ́ẹ̀ náà bá ní ọ wáyé pé ibi sàálẹ̀ wọn ló ti fẹ́ bẹ́ẹ̀ náà bá lọ́sùn ààrẹ tààrà wọ́n máa takò ẹni tó fẹ́ bẹ́ẹ̀ náà bá lọ́sùn ààrẹ tààrà níbi sàálẹ̀ ànábì bal ankara sálàfù aláàmà nǹkan sọ̀dà dùn á àlọ́hì ẹ̀ńdà kọ́bìrì àwọn sálàfù wọn máa takò ẹni tó bá fẹ́ bẹ́ẹ̀ náà bá bó wà lẹni tí wọn ń pè ànábì gẹgẹ fúnra rẹ nígbà tó yẹ kí wọn ọlọrun ọba lọ fẹ bẹ o níbi sàárẹ ànábì sọ ọlọrun sọrọ lọwọ tí ló fẹ bẹ lọrun ọba lọ sọ ààrẹ tààrà pé kádùn àwọn olètètè gbà òun fẹ lọ sáàyè mímá ibi sàárẹ ànábì òun fẹ lọ bẹ lọrun ọba mẹ àwọn sáláfà máa takurú yẹn bẹ báwo wà lẹni tí wọn ń pè ànábì gẹgẹ báwo ló ti wá jẹ tó yẹ pa ànábì fẹ ní pé ó bí tí ó ti lágbára tó. So bí eléyìí náà ṣe mo ṣe jẹ nìyẹn ibi tí ó parí sí náà nìyẹn sọ́mi allah subhanahu wa ta'ala kó ṣe dáadáa fún gbogbo wa ní àpapọ̀ ọlọ́dẹ́kọ̀ sọlọ́wọ́ wa allah subhanahu wa ta'ala hadha wallahu a'lam subhanaka allahumma bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.